Now unmuted. Good morning. Thank you very much, Honorable Yeshao. Yes, we are. Good morning. Good morning, everyone, and welcome to the panel this morning. It's a great pleasure to invite and welcome our distinguished speakers who I'm asking Tech to please unmute. Apologies for the late start. We had a few issues with unmuting. So if we can just all unmute. I'm going to jump into this right away. This morning, the panel is about resilience, it's about sustainability, and it's about impact. And we're going to have three opening salvos. Her Excellency Adejoke Orelope Adefolire is going to open. She was the Commissioner for Women Affairs when Ehingbeti started, and she is now the Senior Special Advisor to the President on SDGs, and has always been a strong advocate for public-private partnership, and specifically for our beloved state, Lagos. And I'm going to invite you, Your Excellency, to please begin with a 3-minute intro onto the theme sustainability, resilience, and impact. If I can just please ask the tech team to allow all my speakers and panelists to unmute. I noticed that Her Excellency is still muted. While we're doing that, I'm going to introduce all my other speakers. After her, we're going to listen to Ebenezer Onyego. I've given him the doctor title, actually. He's the Group Managing Director of Zenith Bank. He's also one of the proud sponsors of Ehingbeti and one of the strong financiers of not just sustainable businesses, but also increasingly circular businesses going forward. Mohammed Yaya is the resident representative of the UNDP, and also is going to speak very strongly for how development finance can help to support public-private investment. Key issues in terms of resilience are the question of youth restiveness and the big challenge of youth employment, and the new opportunities that looking at resilience and sustainability offers in terms of creating new jobs. I'm still looking at the speakers and they're all still muted. If I can just please ask Tech to unmute all my panelists while I'm doing the introductions, I would really appreciate it. Innocent Shukuma, who was the former head of Ford Foundation in West Africa, is now the vice chair of the Impact Investment Foundation. And so he's going to be speaking to impact investing and why that's so important, why it's so important that we're making investments not just from a for-profit point of view, but also from the perspective of social, economic, and environmental impact. That's more important now than ever. And actually, Africa can be a leading light in that regard, following on what we've heard for the last 2 days. And I'm also glad to have Honorable Yeshawu on the panel. He's actually physically present on the floor. So while Tech is trying to unmute us, I'm going to ask him perhaps to begin with a 3-minute opening in terms of how at the global level, economic and planning can support state level engagement with the public sector and the private sector to ensure that we're driving sustainability, we're driving resilience, and we're driving impact. Because above all, we have to empower youth, we have to empower women, as well as drive economic development and growth. So, Honorable Yeshawu, I'm handing over to you to start, and hopefully by the time you're done, all my speakers will be unmuted. Honorable Yeshawu. Can you hear me? Can you hear me? Okay.
Your Excellency, please, if I may ask you to begin. I see that you're unmuted. Okay. Good morning, distinguished ladies and gentlemen. Let me, because of time, adopt the already existing protocol. I recognize my colleagues. Thank you for finding time to be part of this. Also welcoming Ndidi back. Thank God for life. Honorable Shao, good morning, members of Lagos, member of Lagos State of Assembly. Morning, my brother. The 2030 Agenda for Sustainable Development, as we all know, envisions a present and a future that is economically sustainable, socially inclusive, and environmentally resilient. This vision is expressed in the framing of 17 Sustainable Development Goals with view to creating lasting positive impact on the economic, social, and environmental dimension of development. The sustainability, resilience, and impact are well embedded in 2030 Agenda for Sustainable Development. Unfortunately, as we all know that just as we commence the decade of action, meaning that 10 years to go for the achievement of SDG worldwide, the outbreak of COVID-19 pandemic challenging the prospect of achieving SDG in our country and the world. However, it is said that critical times call for critical measures. This moment requires that we all come together, recognize the impact on healthcare, education, social economy, well-being, and to find creative and innovative ways to build more equal, inclusive, and resilient society. We must urgently build back if we are to be on track to achieve the SDG by 2030. Because partnership between the public and private sector is a very necessary prerequisite for the success. On sustainability, near economy emerge from the business practices that assume a constant supply of resources. This approach is largely based on the extraction of resources, production of goods and services, and the disposal of post-consumer waste. Evidently, this approach is coming under increasing pressure because of the social and environmental demerits. And the circular economy is an economic system in which what raw materials, products, and components hardly lose their entire value, and renewable energy sources are largely utilized on a sustainable basis. Thus, circular economy entails the minimum use of raw materials, minimum use of products and components, and high quality of the use of raw materials. It promotes reduce, reuse, and recycle in closed system. Circular economy is well embedded in 2030 Agenda for Sustainable Development. For example, SDG 7 on access to affordable, reliable, and sustainable energy for all. SDG 11 on sustainable cities and communities. SDG 12 on responsible consumption and production pattern. SDG 14 on conserve and sustainably use of all marine resources, and SDG 15 on protect, restore, and promote sustainable use of the terrestrial ecosystem, are all reinforcing the promoting circular economy, which will also add more value to the achievement of SDGs. Indeed, COVID-19 has just presented us a unique opportunity to aggressively and strategically promote circular economy in Nigeria, especially in Lagos State, the center of excellence and economic hub of West Africa. With often unexpected lockdown due to pandemics or conflicts, individual and household must devise sustainable approach to livelihood, and private businesses must also adopt a new way of doing business. The federal government of Nigeria has introduced this way of doing business and has provided an opportunity for private sector, business owners, small and medium opportunity to come up with different ways of doing business, and a lot of grants and support has been developed by the Central Bank of Nigeria, Bank of Industry, Ministry of Trade and Investment, and other arms of government to support the business owners to reduce the impact of COVID-19.
Of course, through the provision of employment opportunity, a strategy shift to be truly circular economy will guarantee sustainability, resilience, and impact. On resilience and impact, undoubtedly, one of the most effective ways to achieve this is by leveraging technology, integrating digital solutions into our existing system in a way that fast-track our efforts and propel us to the finish line. The question we must ask ourselves, how can we leverage digital solutions in learning, innovation, inclusion, and more to facilitate access to education, healthcare, and sanitation? How do this support agricultural value chain development? And we see this youth unemployment in our state, the most populous state in not only in Nigeria, but in Africa. Who has capacity and resources to help? These are the questions we must ask ourselves and seek to answer. Regrettably, it has to take COVID-19 outbreak to force some necessary change. And now we have to responsibly to act quick, act strong, and act precise to attain the transformational change we have aspired to achieve. Apparently, to make progress on this, we must strengthen existing partnership between public and private sector and other critical stakeholders, financing the sustainable development, both at the national and sub-national level, and mobilizing capital for specific projects and programs. It's equally about ensuring the organized private sector becoming adapted to financing the sustainable development by altering the way in which private finance operates so that its own processes are both sustainable and support sustainability. As the Nigeria ISCG support report that was launched in the United Nations General Assembly noted, funding remains a critical challenge to overcome. As such, there is need to work fast in scaling up effort to expand the physical space for SDG implementation in Nigeria in this decade of action. There's need to look into ways of mobilizing additional resources and maximizing waste in the application of scarce public resources. There's a need also to draw on non-traditional sources of finance, such as private-public partnership, impact investment, and strategic bonds as appropriate. Lagos State should not only look inward in mobilizing domestic, but has to the potential to tap from innovative financing mechanism for sustainable development. I sincerely hope that this year, in the Summit 2021, will strengthen our commitment to the 2030 agenda for sustainable development that leave no Nigeria behind. Thank you for listening. God bless Lagos State. God bless the Federal Republic of Nigeria. And God bless all of us for contributing to the development of our dear state and Nigeria, our country. Thank you. Your Excellency, I'm joining Ebenezer to give a resounding round of applause. I couldn't think of a better way of starting with the challenges. Obviously speaking also to COVID-19, which we're all struggling with. Thank God also for your life. You know, you just recovered. Youth restiveness was a big issue, but also coming up with solutions. You mentioned circular economy, and you specifically talked about funding remains a critical challenge that we need to overcome. We need to scale up efforts. We need to mobilize additional resources. We need to look to non-traditional sources of finance. We need to look inwards and tap from innovative financing models. And with this, I hand over to Ebenezer, Group Managing Director of Zenith and also sponsor of the Ahibati Summit, to follow through on and pick up on some of these challenges regarding financing. Over to you, Ebenezer. Okay, thank you very much indeed. And thank you, Your Excellency, for that very, very concise and detailed presentation. In fact, you've made the job so easy for us. I think what I will do is to ride on your presentation. First, to codify the concept of sustainability. We see sustainability from our perspective with respect to how effectively and efficiently we make use of the natural endowment. And this will cover conversations around the environment, human resources, the climate, and the society. Indeed, in Zenith, what we do is our sustainable development strategy
is anchored on the Sustainable Development Goals of the UN, then also the United Nations Environment Program Finance Initiative that talks about the principles of responsible banking, as well as the Central Bank of Nigeria sustainable banking practices. So as a result of this, as a result of our involvement in this initiative, certain things became very compelling. One of such compelling things is the fact that we are checkmating our carbon footprints. Today in Zenith Bank, in all the branches of Zenith Bank, all our ATMs are powered by solar power. Then presently we are building a power plant that is over 5 megawatts. The essence of building this 5 mega power plant just at the head office is to be able to provide power. This power plant will run 70% gas and 30% diesel. The whole essence is for us to be able to provide power to all ni the a fi locations ń we have ṣe within ohun the agbára wọn. vicinity of the head office. Àwọn nǹkan Thereby wọ̀nyí ni ó sì ń ṣe reducing our àǹfààní carbon footprint. fún àwọn ibi tí àwọn èèyàn About ti ń 5 gbowó years yìí. ago, we spent Bí ọdún about márùn-ún 8 billion sẹ́yìn naira a ná to bíi build bílíọ̀nù mẹ́ta a multi-story láti 6-level kọ́ car park. àwọn It ibi is tí not àwọn èèyàn máa commercial, gbé it is mọ́tò just for pamọ́ our tí wọ́n máa gbé staff mọ́tò to sí park their vehicles, fún àwọn ensure that òṣìṣẹ́ our wa emissions láti máa ṣiṣẹ́ nuisance to our níbẹ̀ immediate environment. kó lè jẹ́ pé And àní in máa terms ṣe of ìdààmú fún àwọn èèyàn tí wọ́n ń gbé learning, àgbègbè wa. because we subscribe to the UN goals of Torí pé sustainability, a gbàgbọ́ nínú we àwọn screen all our lending ohun tí activities. ìṣọ̀kan As a àgbáyé sọ. result, you will not see Zenith supporting Ilé a business ìfowópamọ́ that wa is involved in human trafficking, child labor, exploitation of natural resources. Indeed, we have a checklist. If we are going to fund you, we are going to invest in your business, we create a checklist beyond the environmental impact assessment. À ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní téèyàn bá fẹ́ dókòwò sílẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ kí a ṣe àyẹ̀wò kí a sì mọ irú okòwò gan lẹ́ni ìfẹ́ ṣe gẹ́gẹ́ bí tí àjọ ìṣọ̀kan àgbáyé tí wọ́n là á lẹ̀. Àwa náà sì ń tẹ̀lé gbogbo àwọn ìlànà yìí láti rí dájú pé ọrọ̀ ajé ó ń rú gọ́gọ́ sí i. And imbibing the principles of sustainability. Then the other point, when you speak about resilience, the way Tá bá ń sọ̀rọ̀ we nípa ìmúdúróṣinṣin, is about you being able to cope with the capacity to cope with. eléyìí ni àwọn ọ̀nà tá à ń gbà ní ìfaradà pẹ̀lú àwọn tó bá wà ńlẹ̀ àti àwọn ọ̀nà tá à ń gbà ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tí ó bá wà ní agbègbè wa àti gbogbo ohun tá a bá ní ohun tá a fi ń ṣiṣẹ́ wa. Àwọn ìpèníjà tá a ní báwo la ṣe ní ìfaradà pẹ̀lú àwọn ìpèníjà yìí pàápàá jùlọ ní àsìkò àjàkálẹ̀ àrùn yìí. Ní ilé ìfowópamọ́ à ń gbé àwọn ìgbésẹ̀ ó pé kí ìmúgbòòrò àwọn tá a bá ń ṣe kó mọ dúró ṣinṣin kí a sì rí pé gbogbo àwọn àtò tá a bá ní kí ó mọ ní ṣe pọ̀ pẹ̀lú ìdàgbàsókè fún àwọn okòwò tí wọ́n bá darapọ̀ mọ́ wa. It was so easy for every one of us to activate our business continuity plan and be able to do remote operation without any disruption. Ní àwọn ilé ìfowópamọ́ torí àjàkálẹ̀ àrùn yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà ńlá ti gbé kalẹ̀ láti rí dájú pé àwọn èèyàn lè ṣe iṣẹ́ láti ilé wọ́n sì lè ṣe iṣẹ́ tó bí ó ti yẹ kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn àǹfààní tí ó wà nílẹ̀ ní àwọn agbègbè ọ̀hún. Being able to articulate means of creating buffers to deal with issues that can enable us contend with emerging challenges that can come up in a business environment. Gbogbo àwọn nǹkan wọ̀nyí là ń ṣe torí a fi ń dojúkọ gbogbo àwọn ìpèníjà eléyìí tí ó ń bá ń wá sí àwọn ọ̀nà wa ní àkókò tí a bá ń ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn àgbékalẹ̀ eléyìí tí wọ́n ṣe yìí torí pé ilé ìfowópamọ́ wa a ṣe tán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó àti àwọn iléeṣẹ́ ládàáni míì láti rí dájú pé àwọn àṣe àjọṣepọ̀ tí ó mú kí àwọn èèyàn kan dàgbà sókè kí àwọn ọrọ̀ ajé tó sì ní ìfaradà tí ó sì lè ṣiṣẹ́ fún ìdàgbàsókè kó lè ṣeé ṣe ní ìpínlẹ̀ Èkó. Financing change is what you've spoken to. We're going to come back to you on the question of changing finance so that we're also seeing. À ń padà bọ̀ lọ́dọ̀ yín láti bá yín sọ̀rọ̀ nípa ṣíṣe ìpàsípàyọ nípa ìnáwó àti àwọn ọ̀nà tá a lè mú gbà lo ẹ̀rọ ayélujára àti àwọn ìmọ̀ ẹ̀rọ fún ìdàgbàsókè. Is also addressed. But before then, I'm going to ask Mohammed Yaya. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Mohammed Yaya kí wọ́n sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ètò ìnáwó yóò ṣe máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn
ẹ̀ka ètò ìnáwó from àti that I ìṣúná believe is very important láti mú avenues ìdàgbàsókè bá ọrọ̀ like ajé. Her Excellency has spoken to, including circular economy, of course, but beyond that, infrastructure and what Lagos State needs to build to support its over 22 million population. Thank you very much, and thank you again for mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ pè mí síbi discussions. àpérò I yìí. just wanted to start where our princess left. ẹ jẹ́ n bẹ̀rẹ̀ níbi tí ọmọọba ti dánu dúró nípa ọ̀rọ̀ ìdàgbàsókè. The discussion of sustainability and resilience and impact. tá bá ń sọ̀rọ̀ nípa ìmúgbòòrò ìdúróṣinṣin àti ìfaradà àwọn tí ó ṣe kókó nínú àpérò ni tá bá ń sọ̀rọ̀ nípa When we ìdàgbàsókè. look at the progress on the framework of SDGs, it's critical to assess that tẹ́ bá ń how wo well àwọn Lagos has ìdàgbàsókè tó performed ti in bá terms of obtaining the SDG yìí. SDGs. And I don't want to belabor this because this was covered. ó ní ṣe pẹ̀lú But àwọn essentially, when we talk about ìmúdúróṣinṣin SDGs àti for Lagos, ìmúgbòòrò pẹ̀lú what we're ìfaradà. saying is we don't want anybody in Lagos left behind. And that is the essential message of SDGs. lórí eléyìí sí leléyìí a ò fẹ́ kí ẹnìkankan kó wà lẹ́yìn rárá tàbí kí ẹnìkankan kó mọ̀ ní ìmọ̀ tàbí kó mọ̀ wà nínú ìdàgbàsókè eléyìí tá à ń sọ ní ìlú Èkó. ìlú Èkó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ yòókù. fún àpẹẹrẹ ìpínlẹ̀ Èkó òun ló ní àwọn tí iṣẹ́ àtòṣì ń bá jà tó kéré jù. Issues of urban poverty remain a big issue, with 65% of Lagosians classified as urban poor. That's a huge number. And many of them living in slums and settlements with millions more. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń gbé ní àwọn ẹgbẹ́ omi àti àwọn ibi tí ò dáa tó ti ní ìpínlẹ̀ Èkó tí ó sì kù díẹ̀ káàtó fún ìdàgbàsókè. People to be pushed into the poverty side. If you look at the issues of rising urban migration, which keeps the population growth way ahead of states' infrastructure and basic services. So any progress you make, the rural-urban migration reduces. ẹ bá wòye ìpínlẹ̀ Èkó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pọ̀ ní èèyàn pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìpínlẹ̀ Èkó tí àwọn èèyàn sì ń wá láti àwọn ìgbèríko wá sí ìpínlẹ̀ Èkó. tẹ́ bá wo ti ètò ìlera àti àwọn tí ó ń ṣe fún ọrọ̀ ajé ó kù díẹ̀ káàtó. As many others, but it's also we've seen how Lagos has been able to respond, and is the resilience of the city and the leadership in addressing some of this unexpected impact of the pandemic. Nigeria, however, is in economic recession, as we know. tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà wà nínú òjòjò ọrọ̀ ajé wá ṣòjò lọ́wọ́ báyìí tí ó sì ń fa iṣẹ́ àti òṣì ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè. àwọn tó sì fà ní àwọn kónílé-ó-gbélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ṣe látẹ̀yìnwá. tí a bá fẹ́ wá ojútùú sí ọ̀rọ̀ tí ohun amáyédọrùn òun náà wà nù tí a gbọ́dọ̀ wá ojútùú sí ní kíákíá tí yóò mú kí nǹkan máa dúró déédéé ní ìpínlẹ̀ Èkó. pàápàá jùlọ ní ọ̀rọ̀ ti ìgbòkègbodò ọkọ̀ a gbọ́dọ̀ rí dájú pé ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ rí dájú pé wọ́n ṣe àwọn tó tọ́ àti tó yẹ. pàápàá jùlọ lórí ọ̀rọ̀ BRT yóò gbọ́dọ̀ pọ̀ dáadáa kí wọ́n sì máa lọ sí àwọn ọ̀nà tó dáa àti àwọn ìgbèríko káàkiri ní ìpínlẹ̀ Èkó. tẹ́ bá sì wo àwọn ojú ọ̀nà wọn ó gbọ́dọ̀ dáa. bẹ́ẹ̀ sì ni àwọn ohun tí ó bá tún jẹ́ bí ọ̀rọ̀ bí iná mọ̀nàmọ́ná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí wọ́n ṣẹlẹ̀ lórí kí ó dúró déédéé. The global climate change in terms of emissions, but if you look at the impact, it's essentially at the forefront of any potential worsening of in terms of climate impact. àwọn èéfín eléyìí tó ń jáde nínú àwọn tí àwọn ń lò ní ìpínlẹ̀ Èkó ó ń ṣe àkóbá fún ojú ọjọ́ wa. gbogbo àwọn nǹkan wọ̀nyí àkóbá yìí sì rèé kì í ní àǹfààní tó fẹ́ ṣe fún wa. àwọn ipa àti àpá rẹ̀ ó pọ̀ lọ́jọ́. àwọn ojú ọjọ́ wa àyípadà tí ó ń bá yìí náà ó kù díẹ̀ káàtó tí a sì gbọ́dọ̀ ṣẹlẹ̀ lé lórí. tẹ́ bá wo ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀rọ ayélujára pẹ̀lú àwọn tí à ń lò yìí ó ń jẹ́ kí àwọn nǹkan kó máa tẹ̀síwájú náà. a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa lo àwọn ẹ̀rọ ayélujára àti ìmọ̀ ẹ̀rọ tuntun tí ó jáde káàkiri.
When we started working on the issue of financing for SDGs, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ìṣúná àti ìnáwó fún ti SDG and the work that ààrẹ our fúnra honorable wọn princess has done, we àti calculated ọ̀pọ̀lọpọ̀ that àwọn èèyàn Nigeria needed about àti ẹ tó ń ṣiṣẹ́ lórí SDG ìyẹn $350 ọmọ ọbabìnrin billion to be able to achieve in terms of investment to be able to achieve àtijọ́ ṣiṣẹ́ pọ̀ lórí rẹ̀ tó sì jẹ́ pé yóò mú kí a tètè ṣe àṣeyọrí lórí SDG yìí 10 ìyẹn billion sustainability from the public development goal. sector and 250 billion from the private sector. Essentially recognizing that to achieve the SDGs in Nigeria and láti in ṣe Lagos, àṣeyọrí ní the orílẹ̀-èdè private nàìjíríà lórí SDG àti ìpínlẹ̀ èkó at the forefront. So a gbọ́dọ̀ looking gbé specifically, ìgbésẹ̀ àkínká sì máa ṣe on the àṣetúnṣe financing side, láti the total mú gbòòrò. international and domestic public resources now has fallen because of COVID. If you look at Lagos and Nigeria itself, for 2005, you are, in real terms, we've seen we had a growth, but since then, you compare the figure of 2005, which was 95 billion, to 2018 is 79 billion. So in real terms, investment has fallen. The interruption, whoever. They said it in a meeting, several staff meetings that we had. Sorry, there was interruption there, so I don't know, somebody was, mic was on. So the challenges of financing will remain critical. àwọn ìpèníjà tá a rí níbi ìnáwó yìí ó jẹ́ ara àwọn ìpèníjà tí ìlú èkó ní tí a fi ń sọ pé ṣé ìpínlẹ̀ èkó tí wọ́n ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ SDG àbí wọ́n ṣe àṣeyọrí kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé àti kí ni àwọn ìpèníjà tí wọ́n bá pàdé ní ipa yìí. How attractive Lagos remains globally, not only. eléyìí lè mú báwo ni àwọn yóò ṣe fẹ́ wá dá okòwò sí ìpínlẹ̀ èkó ní ilẹ̀ adúláwọ̀ àti ní àti gbogbo àgbáńlá ayé. A ní àwọn àfojúsùn tí ó dá ó pé kí a sọ ìpínlẹ̀ èkó di ìlú tó jẹ́ pé gbogbo nǹkan yóò mọ̀ ṣe dáadáa. Wọ́n gangan sì ní àfojúsùn ọjọ́ iwájú wa. Báwo ni a bá ṣe wá náwó wa tí a ṣe ń ṣe àwọn nǹkan ó ṣe kókó ó ṣe pàtàkì tí a bá fẹ́ ṣe àṣeyọrí lórí eléyìí. Tí a bá sì fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ojú ọjọ́ wa ó wà lára àwọn nǹkan tó ṣe kókó fún wa. Ẹ jẹ́ kí n dúró níbí náà. And issues that Lagos State can leapfrog in dealing with the challenges of climate, but also challenges of growing demographic pressures. Thank you very much. Thank you very much, Mohammed. Absolutely important at the forefront of the impacts of climate change. Lagos, even though it contributes relatively little, sits right there, and we need innovative means of financing, of meeting all of these challenges. I'm going to call on Innocent, who's now the Vice Chair of the Impact Investing Foundation, because it's clear that the banks have a lot, and Ebenezer, this is coming back to you, to do. The government has a lot to do, but investing has to go beyond our traditional sources. Innocent, can you speak to that, please, briefly? How are we going to finance all of this change that needs to come about? Also bearing in mind that you were previously the Ford Foundation. Báwo ni a ṣe fẹ́ náwó lórí àwọn ìpèníjà àti àwọn ìdàgbàsókè tí a fẹ́ yìí? Àti pé báwo la ṣe lè rí àwọn èsì tí a fẹ́ tí a ó sì rí dájú pé à ń ṣe ìfaradà tó tọ́ tí yóò dá iṣẹ́ sílẹ̀ tí yóò sì mú kí ọrọ̀ ajé wa kó gbòòrò. Thank you indeed for Mo dúpẹ́ ó pé ẹ pè mí láti sọ̀rọ̀ níbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sọ̀rọ̀ ni wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀. We are sitting under a serious existential crisis that requires partnership across board. A nílò àwọn ìfọwọ́sowọ́pọ̀ káàkiri tí yóò mú kí ọrọ̀ ajé yìí kí ó dàgbà sókè sí i. Torí orílẹ̀-èdè Nàìjíríà ó wà lára àwọn orílẹ̀-èdè tí wọ́n ní a ní èrò tó pọ̀ tí àwọn èèyàn sì pọ̀ tó sì jẹ́ pé a gbọ́dọ̀ ṣiṣẹ́ ká sì ṣe àmúlò àwọn èèyàn yìí. Tá a bá sì wò ó ìpínlẹ̀ Èkó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìṣọwọ́ tí àwọn èèyàn fi ń pọ̀ sí ní ìpínlẹ̀ Èkó ó lé ní ìdá mẹ́ta ní ọgọ́rùn-ún. 80 million, and we have to find a way of training. A gbọ́dọ̀ wọ ọ̀nà láti dájú pé à ń dá àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́ kí a sì mọ fún wọn ní ètò ìlera tó dáa kí wọ́n máa ní iṣẹ́ lọ́wọ́. The question is, where is the fund going to come from?
I think the UNICEF did an estimation àjọ a UNICEF couple wọ́n of ṣe days ago àwọn that to actually achieve one ìmọ̀ ìṣirò kan. SDG 4, Nigeria needs about wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà nílò $29 billion láti ṣe àṣeyọrí whereas annual budget of Nigeria that time lórí was, ọ̀rọ̀ 20 SDG. So it essentially requires partnership across sectors, and that is what impact investing has come to aid both Nigeria and the rest of the developed ilé gangan la wá ṣe ìrànwọ́ lórí rẹ̀ láti dájú pé àwa ojútùú sí a fẹ́ ṣe àjọṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáńlá ayé ní àwọn ọ̀nà láti mú àwọn ìdàgbàsókè tí a fẹ́ yìí kí ó wá sí ìmúṣẹ. Ilé-iṣẹ́ ọ̀dọ́ wa ṣe àgbékalẹ̀ láti dájú pé a ṣe àgbékalẹ̀ àwọn tí ó tọ́ àti ilé-iṣẹ́ tí yóò máa mú ètò ìnáwó àti ìṣúná yìí wá sí ìmúṣẹ. A sì ń rí dájú pé dídá ilé-iṣẹ́ kéréje àti àwọn ilé-iṣẹ́ tí ó gbèrú díẹ̀ sílẹ̀ kí ó wà ní ọkàn àyà wa kí ó máa dá iṣẹ́ sílẹ̀ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ní orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn okòwò yìí wọ́n sì ń gbé ìgbésẹ̀ ìnira ní láti lè rí owó láti máa ṣe okòwò wọn, pàápàá jùlọ láti sọ wọ́n di ilé-iṣẹ́ eléyìí tí yóò lè mọ ní ìtumọ̀ ní àwùjọ wa. Gẹ́gẹ́ bá a ti mọ̀ nínú àwọn ilé-iṣẹ́ tí kéréje yìí ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó jẹ́ pé wọ́n rí ọwọ́ họrí lọ́wọ́lọ́wọ́ tó sì yẹ pé wọ́n ń gbé ìgbésẹ̀ láti rí dájú pé wọ́n ń ṣe àjọṣepọ̀ pé báwo làwọn ṣe lè dàgbàsókè. Ìpèníjà ọ̀rọ̀ owó láti bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ yìí àti láti mú kí iṣẹ́ yìí kó gbèrò sí ní àwọn tí ilé-iṣẹ́ wa tí à ń ṣe pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Èkó. A fẹ́ rí dájú pé àwọn àǹfààní wà fún àwọn okòwò yìí láti dàgbàsókè. There is also the suitability of capital. Yes, there are capital is available. Àwọn owó wà lórílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó bá jẹ́ ilé-iṣẹ́ ńláńlá tó ti dàgbà ń ló wà fún. If you like, the overhead resources to make finance available to small ticket items. So you have. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa rí dájú pé àwọn owó yìí náà wà fún àwọn tí ó jẹ́ olókoòwò kéékèèké. Ọ̀pọ̀lọpọ̀ owó òun ni ó ń wá ibo ni wọ́n ná sí ṣùgbọ́n tó jẹ́ pé àwọn olókoòwò kéékèèké yìí wọ́n rí owó yìí wọ́n rí gbà. Ilé-iṣẹ́ wa ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilé-iṣẹ́ mi láti rí dájú pé a ṣe àwọn tó tọ́ tí yóò jẹ́ kí àwọn owó yìí kó wà fún ìdàgbàsókè àwọn ilé-iṣẹ́ kéékèèké yìí, àwọn owó tí wọ́n lè rí yá láti gbàdégbà tó fi jẹ́ pé wọ́n fi dàgbàsókè. Ìjọba ní láti ṣe ààtò, ìjọba ní iṣẹ́ púpọ̀ láti ṣe láti rí dájú pé wọ́n ṣe ààtò àti àwọn òfin tí yóò mú kí ìdàgbàsókè tí à ń sọ yìí kó wáyé. Provide the guarantees through blended finance and other instruments to, if you like, crowding foreign capital. And we also need to grow the intermediation. A lot of intermediary services. A gbọ́dọ̀ rí dájú pé àjọṣepọ̀ wà àti àwọn tí wọ́n wà láàrin àjọṣepọ̀ yìí, àwọn tí wọ́n mọ̀ bá àwọn alárinà láàrin ìjọba àti aládàáni láti rí dájú pé àjọṣepọ̀ wa yóò dánmọ́rán fún ìdàgbàsókè àwọn okòwò kéékèèké àti okòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Èkó, báwo la ṣe ń rí dájú pé ìpínlẹ̀ Èkó ó lè lo àwọn àǹfààní yìí? Ìpínlẹ̀ Èkó wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a bá ní parọ́, pàápàá jùlọ nípa máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ aládàáni. Ṣùgbọ́n tó ṣe kókó tó ṣe pàtàkì ní àwọn agbègbè wa, báwo ni a ṣe ń rí pé àwọn náà darapọ̀ mọ́ ohun tí à ń ṣe. Kì í ṣe pé bóyá kí wọ́n kàn dá sí lásán ṣùgbọ́n kí wọ́n wà ń bẹ̀ káwọn gan ó sì máa rí pé wọ́n ń ṣe àṣeyọrí, pàápàá jùlọ kájọ máa ṣe ààtò yìí papọ̀ yóò jẹ́ kó rọrùn fún wọn láti lè dá sí àwọn nǹkan wọ̀nyí kí àwọn náà sì lè dàgbàsókè. Láti rí àwọn tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó pé a lè mú àwọn èèyàn ní agbègbè wa láti dá sí àwọn tí à ń ṣe. Ohun tí a gbọ́dọ̀ rí dájú pé a mú ṣe tá a sì mú sàlóògùn níbi àpérò tá à ń ṣe ni pé báwo ni àwọn èèyàn ní àwọn aráàlú ni wọ́n ṣe máa ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tí à ń ṣe ní ìpínlẹ̀ Èkó.
to speak their own voices, speak through to àwọn náà gbọ́dọ̀ lè wà níbi tá a bá ń ṣe kí àwọn náà sọ̀rọ̀ kí ní dùn wọ́n lọ́kàn wọ́n sì gbọ́dọ̀ bá àwọn tó wà ní ipò sọ̀rọ̀ pé kí gangan ni àwọn tí wọ́n fẹ́ láti mú ìdàgbàsókè kó bá wọn. Ẹ ṣé o. I'm so privileged to have such a rich panel. I'm going to shift this over to Honourable Yishau. Ẹ jẹ́ kí n lọ bá Honourable Yishau báyìí tí wọ́n sọ̀rọ̀ lórí gbogbo ohun tí àwọn èèyàn ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ wọn kí wọ́n sọ̀rọ̀ lórí báwo ni ààtò èrò ajé àti ìyípadà ètò ìṣúná yóò ṣe mú ìdàgbàsókè pàápàá jùlọ kì í ṣe fún jíjèrè nìkan ṣùgbọ́n fún mú ìgbòòrò bá ìgbáyégbádùn àwọn èèyàn tó jẹ́ pé ìdàgbàsókè tá à ń fẹ́ yìí yóò jẹ́ tó kárí ilé kárí oko. We're really propelling this nation forward and able to attract really for Nigerians to invest in Nigeria, Lagosians to invest in Lagos, and together to move this country into becoming a more resilient and sustainable and impactful force for good, as an example to the continent. Honourable Yishau, I think you're the only one that's on the floor, and so please, the microphone is over to you. Thank you very much. Good afternoon. Mo kí gbogbo àwọn tí ó wà nínú ìjókòó. Mo kí igbákejì gómìnà lórúkọ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin Mudashiru Abasa. Mo ní ẹ ṣé tí ẹ jẹ́ ẹ pè mí wá síbí. Ààtò ètò ọrọ̀ ajé àti ìṣúná tí wọ́n ti ń ṣe lábẹ́ ìṣèjọba ẹni pàápàá jùlọ lábẹ́ kọmíṣánná fún ààtò èrò ajé àti ìṣúná. Fún àwọn tí ààtò ètò ọrọ̀ ajé ní ká máa rí pé àkóyawọ́ kí a sì rí pé àwọn èèyàn mọ ohun tó bá wà nínú ètò ìṣúná wa, tó bá sì wà nínú ètò ìṣúná wa òun ni à ń fi owó ṣe. A sì ní àwọn àfojúsùn láti rí dájú pé ètò ìṣúná wa ó ń tètè délẹ̀ láti lò. Àwọn tá a ti ń ṣe láti bí ọdún méjì sẹ́yìn rèé ní ọdún tó kọjá lọ àti ọdún yìí a sì ń fi eléyìí gba àwọn èèyàn níyànjú láti wá dá okòwò sílẹ̀ kí wọ́n ṣe àjọṣepọ̀ pẹ̀lú ìjọba fún ìmúgbòòrò àti ìfaradà àti ṣe kí ìdàgbàsókè yìí kó wáyé. A nílò àwọn èèyàn láti gbàgbọ́ nínú ìjọba. Àwọn èèyàn sì gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn owó tí a bá ń fún wọn tí wọ́n ń fún ìjọba bí owó orí àti àjọṣepọ̀ pé wọ́n ń lò dáadáa. Eléyìí gangan ni à ń pè ní ààtò àti ìgbésẹ̀ ààtò ọrọ̀ ajé. A wà nínú ọrọ̀ ajé tó jẹ́ pé àwọn ó pé ohun tí a bá lò ara wa náà láti ń lò. À ń gbìyànjú kí àjọ lọ́mà kí wọ́n bẹ̀rẹ̀ sí ohun tí wọ́n bá ń kó nídọ̀tí kí a máa fi ṣe àwọn nǹkan míì tí ó mú kí a lè máa lò láti ìgbàdégbà. Bẹ́ẹ̀ ni ìfaradà àti àìsímọ̀ ṣe láṣetúnṣe ó ṣe kókó, ó ṣe pàtàkì fún ìdàgbàsókè ọrọ̀ ajé. Ẹ jẹ́ n sọ̀rọ̀ bí àwọn àǹfààní yìí bí ó ṣe lè di tí yóò mú kí a dàgbàsókè kí a ṣe àṣeyọrí. Ìjọba ò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn owó yìí
a jẹ́ pé ìjọba nílò láti ṣe àṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni. À ń kó àkóyawọ́ láti rí dájú pé àwọn iléeṣẹ́ aládàáni wọ́n ń ṣe àjọṣepọ̀. A fẹ́ kọ́ afárá ẹlẹ́ẹ̀kẹrin, a gbọ́dọ̀ ṣe àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ aládàáni. Tá bá fẹ́ dá iléeṣẹ́ tí yóò mú iná wálẹ̀, a lè dá sílẹ̀ láti rí dájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè wọn níná. A nílò àwọn iléeṣẹ́ aládàáni láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú ìjọba. Ìjọba náà sì ń rí dájú pé à ń kó àkóyawọ́, a sì ń mú ṣe àwọn ààtò, a sì ń ṣe àwọn iṣẹ́ tí yóò mú kí àwọn iléeṣẹ́ aládàáni kí wọ́n darapọ̀ mọ́ wa láti ṣiṣẹ́. Ní ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí ìjọba, a ti gbé àwọn ìgbésẹ̀ láti ọ̀dọ̀ tiwa láti rí dájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ aládàáni ń gbé wọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wa. Mo sì ń pe àwọn iléeṣẹ́ aládàáni yìí kí wọ́n bá àwọn iléeṣẹ́ wa sọ̀rọ̀, kí wọ́n mọ àwọn iṣẹ́ tí wọ́n lè darapọ̀ mọ́ wa láti rí dájú pé ọrọ̀ ajé tí a fẹ́ kí ó dàgbàsókè ní ìpínlẹ̀ Èkó kí a lè rí ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ Honorable Yesha. We have exactly 25 minutes left. I'm going to ask a tougher question, which is, how do we go beyond rhetoric? Because we are all here, and the fact is, báwo ni a ó ṣe dàgbàsókè kọjá àsọtúnsọ kákan máa rojọ́ lásán? Represent those who we don't want to leave behind, but we don't have a very young person on this panel. I'd like to believe I'm young, but I'm not that young. And that's one of our biggest issues. A ò ní àwọn tó jẹ́ ọ̀dọ́ nínú àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí. Lóòótọ́ mo jẹ́ ọ̀dọ́ díẹ̀, ṣùgbọ́n ó ṣe kókó kí a máa ṣe léyìí láti gbàdégbà ara àwọn ìpèníjà tí a ní rè. Honorable Yesha, ẹ sọ nípa àwọn ìtumọ̀ àti àǹfààní tó wà nínú bí ọrọ̀ ajé. Báwo la ṣe lè gbé ìgbésẹ̀ wò pé báwo la ṣe lè gbé ìgbésẹ̀ tí yóò mú kí àwọn iléeṣẹ́ aládàáni kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa dá àwọn tó ní ìtumọ̀ sílẹ̀ fún wa ní agbègbè wa àti ní àti ọ̀dọ̀ ìjọba, tí yóò mú kí àwọn ọ̀dọ́ kí wọ́n lè máa ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A rí àwọn tó ṣẹlẹ̀ nípa EndSARS láìpẹ́ yìí. Báwo ni a ṣe lè ṣe àṣeyọrí láti dájú pé irú rẹ̀ ò ṣẹlẹ̀ mọ́? Ebenezer, over to you first, and then I'm going to go to Your Excellency. I think we need to unmute. Thank you very much. That's a very good question. Ẹ ṣeun, ìbéèrè tó dáa ni. We need to understand the fact that if we are talking about impact investment, tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìdókòwò tó ní ìtumọ̀, a ò gbọ́dọ̀ fi ẹnìkankan sílẹ̀. A gbọ́dọ̀ ní àfojúsùn nípa kí la fẹ́ máa ṣe jáde, kí ni àwọn tó wà ńlẹ̀, àti báwo ni àwọn ṣe lágbára láti lè máa ra àwọn nǹkan tí ó wà ní agbègbè wa, àwọn tí àwọn èèyàn nílò, báwo ni wọ́n ṣe máa lágbára láti rà. A nílò láti máa sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà lórí àwọn ọ̀rọ̀ tí a lè fi mú ohun tí a fẹ́ kó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ wọn ń ṣe dáadáa, pàápàá jùlọ ilé ìfowópamọ́. The Bankers Committee led by the Central Bank. Àwọn ilé ìfowópamọ́ wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan láìpẹ́ yìí pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó àti ìjọba àpapọ̀ láti dájú pé wọ́n ṣe àtúnkọ́ National Theatre wa. We are going to build 4 verticals that will serve the creative sector. A ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ẹ̀bùn ó lè máa rí dájú wípé wọ́n ń ṣe nǹkan tí ó mú kí ọrọ̀ ajé kó gbòòrò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí. This is supposed to cater for the needs of the youth, where we have the very active, vibrant number. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó máa ṣe àǹfààní fún àwọn ọ̀dọ́, torí pé àwọn ni wọ́n pọ̀ jù. Tí ẹ bá wo iye òǹkà àwọn orílẹ̀-èdè Nàìjíríà, ìdá 60% àwọn ló jẹ́ ọ̀dọ́. Eléyìí la fẹ́ mọ̀ náwó sí láti dájú pé àwọn àjọṣepọ̀ àwọn ilé ìfowópamọ́ tí wọ́n jọ náà ṣe àjọṣepọ̀ lé lórí. Eléyìí. So if you are into fashion designing, you have the creative talent. All that you need to do is just come into this facility. You don't need to think of how to set up your seed capital to set up your factory. Kó kàn wá sí ibi iléeṣẹ́ tí National Theatre fẹ́ kọ́ yìí. A rí pé ó lo àwọn ẹ̀bùn yìí, yóò sì jẹ́ ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa wá láti máa ṣe àṣeyọrí nípa iṣẹ́ tí wọ́n bá yàn láàyò àti ẹ̀bùn tí wọ́n bá ní.
tẹ́ bá wo ìpínlẹ̀ Èkó fún àpẹẹrẹ, tẹ́ bá wo iye àwọn èèyàn tó wà ní Èkó, a nílò iná mọ̀nàmọ́ná tí lọ bí mẹ́gáwátì lọ́nà 5,000, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí a ní tó 1,000 a nílò láti ṣe àfojúsùn sí àwọn ọ̀nà tí a fi máa lo àwọn ìdọ̀tí tá a bá ní. A lè lo àwọn ìdọ̀tí ilé di ọ̀rọ̀ fún wa tí a ó máa lò tí yóò máa múná wá fún wa ní ìpínlẹ̀ Èkó. Tẹ́ bá wo ìpínlẹ̀ Èkó, a ní àwọn omi káàkiri ilé agbègbè wa. Kí lè à ń fi àwọn omi yìí ṣe? Àwọn omi yìí ń la lè lo ká ṣe àǹfààní ká lò wọ́n kí a máa fi ṣe àwọn pípẹja àti àwọn tá a lè máa rí láǹfààní nínú omi tí ó máa mú kí oúnjẹ kó gbòòrò sí kó pọ̀ sí. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ìnáwó lé lórí, ilé ìfowópamọ́ la fi sí àárín, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó ló wà láti ṣe àtìlẹ́yìn fún àwọn iléeṣẹ́ aládàáni, pàápàá jùlọ fún àwọn iléeṣẹ́ kéréje. Àwọn àtúntà ní gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ tó dàgbà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé ìfowópamọ́ ṣe ó fi owó lẹ̀ fún àwọn iléeṣẹ́ aládàáni, àwọn tó ní ẹ̀bùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tá à ń ṣe yìí ìrìn àjò ní kì í ṣe ibi tí a ti dé. A gbọ́dọ̀ máa gbé ìgbésẹ̀ láti dájú pé à ń ná àwọn owó yìí láti ọ̀dọ̀ ìjọba àti iléeṣẹ́ aládàáni. Ìpínlẹ̀ Èkó, a ní àwọn ìgbésẹ̀ à ń gbé ìgbésẹ̀ ju pé ká máa sọ̀rọ̀ lọ ní ìpínlẹ̀ Èkó. Ara àwọn àǹfààní àti tí ìpínlẹ̀ Èkó ti ṣe ní ọ̀rọ̀ ètò ààbò. Ní àwọn ọdún sẹ́yìn, ìpínlẹ̀ Èkó gbé ìgbésẹ̀ lórí pé kí a máa fi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Tí ẹ bá wo bí ètò ààbò ṣe rí báyìí ní ìpínlẹ̀ Èkó wà ní ipò aṣíwájú, torí pé ìpínlẹ̀ Èkó ti ṣe àwọn ààtò yìí láti ẹ̀yìn wá tí ó ń jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ fún mímọ̀ ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá. Ní báyìí a ní ètò ààbò ilé tó dáa ní ìpínlẹ̀ Èkó. Àwa ilé ìfowópamọ́ a ṣetán láti darapọ̀ mọ́, a sì ti ń gbé ìgbésẹ̀ akin láti rí dájú pé à ń ṣe eléyìí láì béèrè lọ́wọ́ ẹnikẹ́ni pé kí wọ́n wá dá sí. So I think what I'm also hearing from you is that you're going to be lára tí mo gbọ́ lẹ́nu yín ni pé that's going to help us in terms of this innovation. Ẹ fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa nípa àwọn nǹkan ọ̀tun àti àyípadà nípa ìnáwó àti ètò ìṣúná ní ìpínlẹ̀ Èkó. And you can be sure that Lagos State is coming back to you and also to you leading your colleagues to move this forward. Your Excellency, I'm tempted to give us the final word, and I see that ẹ jẹ́ kí n gbọ́ I'm going to go to Mohammed. ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ fún wa ní ọ̀rọ̀ ìkẹyìn lọ́jọ́ tòní. You spoke about what you're working on with smart cities. And obviously Lagos ẹ sọ̀rọ̀ nípa ìlú tí ẹ ṣiṣẹ́ lé lórí kí ó di ìlú tí yóò ní ìtumọ̀ tí yóò sì ní máa ṣe àǹfààní tí a mọ̀ sí smart city. And in a way that generates, let me lend the word prosperity, that Honourable used. What are pragmatic, practical things that kí ni àwọn àtúntà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní àfojúsùn rẹ̀ báyìí tó fi jẹ́ pé nígbà tá a bá fi padà wá lọ́dún tó ń bọ̀, a sọ pé ibi tí a ti bá iṣẹ́ dèrè lórí àwọn tí à ń sọ yìí. And where can the United Nations àti pé kí ni àwọn àjọ ìṣọ̀kan àgbáyé àti àjọ SDG lè ṣe fún ìpínlẹ̀ Èkó láti jẹ́ pé kí wọ́n dé ibi tí à ń fẹ́. Ẹ jẹ́ kí n rán àwọn tí wọ́n wò wá létí pé kí gangan ni SDG tó dá lórí tí ọmọọba tí wọ́n sọ. Alákọ̀ọ́kọ́, àwọn èèyàn gbọ́dọ̀ ní àfaradà. A nílò ìlú tó ní àfaradà. Báwo ni ìpínlẹ̀ Èkó ṣe fẹ́ ṣe ìdásílẹ̀ eléyìí? Ìpínlẹ̀ Èkó sì ti gbé ìgbésẹ̀ akin lórí eléyìí, ṣùgbọ́n a ní ọ̀pọ̀lọpọ̀ kan láti ṣe, pàápàá nípa iṣẹ́ àtòṣe láti máa mú àwọn yẹn darapọ̀ àti nípa ojú ọjọ́ wa. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú bíi Singapore àti àwọn ìlú mi, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n fi lo ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó tóbi láti rí i pé wọ́n ń ṣe iṣẹ́ àgbẹ̀ yìí láwọn ìlú wọn. Are growing, but cities need to be smart in terms of how it moves its traffic, how it creates jobs. A gbọ́dọ̀ ní àfojúsùn báwo la ṣe fẹ́ dáṣẹ́ sílẹ̀, báwo ni ìgbòkègbodò ọkọ̀ ṣe fẹ́ rí, báwo la ṣe fẹ́ kọ́ ilé fún àwọn èèyàn tí wọ́n kúrò níbi tí wọ́n wà níbi tí ò dáa, àti láti rí dájú pé báwo la ṣe ṣe kí ìlú wa kí ó dá yàtọ̀. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí wọ́n ní àwọn ìpèníjà tí àwọn ìlú ńláńlá ní, ó sì jẹ́ ara àwọn ìpèníjà tí ìpínlẹ̀ Èkó ní.
ìpínlẹ̀ Èkó sì tẹ̀síwájú láti máa jẹ́ ibi tí àwọn èèyàn fẹ́ wá tí ó sì jẹ́ àpèwápò fún àwọn èèyàn ní ilẹ̀ adúláwọ̀. Tó bá jẹ́ olórin, tó bá jẹ́ òṣèré orí ìtàgé, tó bá fẹ́ rí iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìpínlẹ̀ Èkó náà ni ọ̀pọ̀lọpọ̀ yóò máa ní àfojúsùn tí ó jẹ́ àpèwáwò fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni yóò fẹ́ máa wá sí ìpínlẹ̀ Èkó. Báwo la ṣe fẹ́ rí dájú pé ìpínlẹ̀ Èkó ó lè gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó tún mọ̀ tẹ̀síwájú? Mo dárúkọ ọ̀rọ̀ ojú ọjọ́. Ìpínlẹ̀ Èkó ó wà ní iwájú gbangba níbi ọ̀pá ọ̀rọ̀ ojú ọjọ́ yìí. If the world doesn't meet its target and we see sea levels rising, you can see how that will impact Lagos. But finally, I wanted to mention the issue of youth, and you pointed out. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́. This panel, classic example. Ẹ sọ̀rọ̀ pé àpérò yìí kò sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́. I understand the definition of youth changes all the time, but I agree with you that most of us do not qualify. I don't want to speak for the other speakers. For example, do not possibly. Mo gbàgbọ́ nípa tí o sọ síwájú pé ó yẹ kí ọ̀dọ́ kó pọ̀, ṣùgbọ́n ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè Nàìjíríà a nílò láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa. Tí a bá sì gbé ìgbésẹ̀ kíákíá, kí a mọ̀ tí wọ́n nílò àti àwọn kíni àwọn èròǹgbà wọn. A gbọ́dọ̀ mọ̀ pé àwọn ọ̀dọ́ tí à ń jọ ṣe àjọṣepọ̀ nísìn kì í ṣe bí àwọn ọ̀dọ́ ìgbà tiwa. Wọ́n ní àgbọ́yé ṣùgbọ́n wọn ò ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wọ́n sì ń béèrè pé kí á jẹ́ kí àwọn náà dá sí i. Tẹ́ bá wo ọ̀rọ̀ òṣèlú, tẹ́ bá wo ọ̀rọ̀ ajé, tẹ́ bá fẹ́ dá iṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́, ẹ nílò àwọn ètò ààbò ọ̀pọ̀ àti oríṣiríṣi àwọn kan láti gba owó nílé ìfowópamọ́. Tó bá fẹ́ ṣe òṣèlú, ẹ nílò owó, wọ́n tún ní ọ̀dọ́ ní. Gẹ́gẹ́ bí ọmọlẹ̀ adúláwọ̀, a máa ń fojú tẹ́ńbẹ́lú wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́. A gbọ́dọ̀ rí pé a wá ojútùú sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yìí. Gbogbo tó wù ká ṣe báyìí, ọ̀rọ̀ ètò ààbò yìí á mọ̀ nípèníjà níbẹ̀ ni. Mo mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Èkó wọ́n wà ní iwájú, wọ́n sì ń ṣe ìgbésẹ̀ akin lórí èyí. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Èkó á gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. Kí á kéde ìjọba pàjáwìrì lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yìí láti rí i pé à ń ṣe tí wọ́n fẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Even if all we take out is that we will focus on SDG 11, inclusive, resilient cities, how do we make Lagos that? Báwo la ṣe lè mú ìpínlẹ̀ Èkó jẹ́ ìpínlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yóò fẹ́ wá, tí wọ́n sì fẹ́ wá dókòwò? Báwo la ṣe lè ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ yìí tí fi jẹ́ pé a wá ojútùú sí àwọn ìpèníjà eléyìí tí ó ń bá wọn? Báwo ni ìpínlẹ̀ Èkó ṣe lè di ibi tí àǹfààní ó wà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́? Finance, so it's leveraging this huge capital and all the opportunities therein to help build a more inclusive and more resilient Lagos that is at the spearhead of Africa as a mega city, in fact, at the spearhead of the world. That seems to be what's emerging out of this panel, and a big part of that is impact investing. Innocent, I'm going to call on you again. How does impact investing, that is investing not just for the bottom line, also for the bottom line? Báwo ni wọ́n ṣe lè ṣe àjọṣepọ̀ pẹ̀lú ìjọba àti orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Èkó láti rí dájú pé àwọn ọ̀dọ́ yìí wọ́n lè dá iṣẹ́ sílẹ̀, wọ́n sì lè ṣe àwọn tó tọ́ àti tó yẹ lórí ọrọ̀ ajé, lórí àyíká wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti dájú pé gbogbo ó dúró déédéé ó sì ṣe bẹ́ẹ̀ ó wà ní ìdúróṣinṣin. Thank you, Ndidi. I'm building upon what the last two speakers said. Lórí tí àwọn tí wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní ìpínlẹ̀ Èkó ó ń ṣe ju bí wọ́n tí wọ́n ń sọ lọ, àti pé ìpínlẹ̀ Èkó ti ṣe ọ̀pọ̀lọpọ̀. Kí nìyẹn sọ fún wa ni pé àwọn àǹfààní ti wà. Àwọn àǹfààní ti wà ní ìpínlẹ̀ Èkó, ó sì ń sọ nípa tí ìpínlẹ̀ Èkó ń sọ àti àwọn ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Èkó ń gbé. An impact narrative or sustainable document tells you. Àwọn tí àǹfààní tí ó ń sọ ni pé kí ni àwọn ìjọba ń gbé ní ìgbésẹ̀ láti ṣe àṣeyọrí lórí
to attract investors. wọ́n ní pé wọ́n fẹ́ rí i pé ìpínlẹ̀ Èkó dáa láti wá ṣe káwọn fáwọn èèyàn láti wá ṣe okòwò níbẹ̀. A gbọ́dọ̀ rí dájú pé SDG yìí agbémú wọlé àti SDG 17 yìí àjọṣepọ̀ SDG. Ìpínlẹ̀ Èkó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ láti máa ṣe àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ aládàáni àti iléeṣẹ́ ìjọba, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ó kù díẹ̀ káàtó. The people in the communities that at the end of the day are the ones that needs impact. Where are they? Are they on the table? Ṣé à ń mú àwọn èèyàn yìí tí wọ́n nílò ọ̀pọ̀lọpọ̀ láti dá sí àwọn nǹkan wọ̀nyí? Ǹjẹ́ à ń mú wọn wọ inú kíní yìí bá ṣe ń sọ? Ǹjẹ́ à ń jẹ́ kí wọ́n mọ̀ nípa àwọn tí à ń ṣe? Àwọn ọ̀dọ́ ṣé wọ́n ní ìmọ̀ nípa àwọn tí à ń ṣe? Gẹ́gẹ́ bí a ṣe rí níbi ọ̀rọ̀ EndSARS yìí, a ò mú àwọn ọ̀dọ́ a jẹ́ kí wọ́n mọ̀ tí à ń ṣe, tí ó sì jẹ́ pé ó kù díẹ̀ káàtó. Gbogbo àwọn àǹfààní àti àwọn ìgbésẹ̀ tá à ń gbé nípa ọjọ́ iwájú, ṣé à ń jẹ́ kí àwọn ọ̀dọ́ mọ̀ nípa rẹ̀? Iléeṣẹ́ wa à ń gbé ìgbésẹ̀ láti dájú pé àwọn ọ̀dọ́ yìí à ń jẹ́ kán mọ̀ àwọn tí ń lọ láàrin ìlú. A sì rí dájú pé wọ́n mọ̀ nípa àwọn tí a ní àfojúsùn nípa rẹ̀ ní ọjọ́ iwájú. A fẹ́ rí dájú pé a dá ibì kan sílẹ̀ tó fi jẹ́ pé ibi ìdókòwò àti àṣeyọrí yóò wà níbẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe ìfọwọ́sowọ́pọ̀, àwọn àǹfààní tí ó bá wà ní ìpínlẹ̀ Èkó, wọ́n lè máa jẹ àwọn àǹfààní yìí. When we have this document, it enables whoever wants to invest wherever they are sitting in the world. Tá bá ti ní àwọn àṣeyọrí yìí, ẹnikẹ́ni tí ó bá fẹ́ dá okòwò lẹ̀ yóò mọ̀ kí gangan ni àwọn ọ̀nà tí wọ́n lè gbé gbà àti kí ni àwọn àǹfààní ilé tí ó wà nílẹ̀. A gbọ́dọ̀ ṣe iṣẹ́ púpọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó láti dájú pé a ṣe àwọn ìgbésẹ̀ àkìn fún àwọn èèyàn láti ṣe àṣeyọrí lórí àwọn ohun tí ó wà nílẹ̀ yìí. Thank you very much. I'm glad to hear you declare your support, because you can be sure we're calling on everybody in this panel to take thought to action for Lagos State subsequently. We're all Lagosians, and we all have a stake in this beautiful city, which is one of the world mega cities. I'm going to call on Honorable Ishawu, who is a representative on the floor, and then I'm going to close with Her Excellency. And if we still have time, do one last round for everybody to say parting comments. Honorable Ishawu, my question to you is going to be exactly how do we move beyond báwo ni a ṣe lè gbé ìgbésẹ̀ kúrò lórí pé ká kàn máa sọ̀rọ̀ ká sì máa ṣe àtònìkan, tó jẹ́ pé a ó máa gbé ìgbésẹ̀ láti ṣe àṣeyọrí, torí pé àwọn ọ̀dọ́ yìí wọ́n dúró mọ́. Àpẹẹrẹ ní EndSARS ilé tó ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ kí àṣeyọrí, wọ́n fẹ́ ìyàtọ̀, wọ́n sì ń fẹ́ àyípadà. Nigerians feel that public policy is being made for them. We're building a resilient country, and specifically Lagos State, that is nurturing business growth. How does public policy báwo ni àwọn àtò ìjọba ló ṣe lè ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni tí yóò fi mú kí SDG ẹlẹ́kọ̀ọ́kànlá kí ó mọ̀ ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Èkó? Ẹ ṣeun. Ara ìtumọ̀ sustainability ìnífaradà ó ní pé kí a máa ṣe àṣeyọrí lónìí tí yóò fi ní ṣe àkóbá fún àwọn tí wọ́n ní ọ̀la. Ohun tí ìpínlẹ̀ Èkó ń ṣe ká má ní ewé àwítúnwí. Àwọn sọ̀rọ̀ nípa nǹkan mẹ́rin kan. Alákọ̀ọ́kọ́ nípa ètò ààbò. Ètò ààbò gbogbo èèyàn ló mọ̀ ní àgbáńlá ayé. Ó pé ìpínlẹ̀ Èkó a ṣe dáadáa nípa ètò ààbò lábẹ́lé. À ń ṣe àjọṣepọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ìrú ọlọ́pàá. A tún ti dá àwọn ẹ̀ṣọ́ aláàbò tiwa sílẹ̀. A sì rí dájú pé a fẹ́ gba àwọn èèyàn sí lọ́dún yìí láti dájú pé ètò ààbò tó wà ní ìpínlẹ̀ Èkó ń tẹ̀síwájú. Tá tún yẹ̀wò ní ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ ayélujára, ìyẹn information communication technology. Ó ní àǹtí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dojúkọ báyìí. Ìjọba ìpínlẹ̀ Èkó à ń ṣe àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ aládàáni láti dájú pé eléyìí náà ó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó àti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní, àwọn okùn tí ó máa mú kí ẹ̀rọ ayélujára yìí kí ó máa ṣe dáadáa ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé eléyìí tí a ti
ṣe ìgbékalẹ̀ rẹ̀. Tẹ́ bá wo ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, à ń ṣe iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tá fẹ́ wò pé báwo la ṣe lè ṣe àwọn tó ń ṣe àǹfààní, báwo la ṣe lè jẹ́ tó ń ṣe òǹkà náà kó wà fún àwọn èèyàn. Lára àwọn ìpèníjà tá a ní lórí ọ̀rọ̀ iná ni pé a ní àwọn iṣẹ́ tó ń ṣe òǹkà iná. A sì rí dájú pé à ń ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́ báyìí pé tó bá ṣiṣẹ́ dáadáa a gbọ́dọ̀ rí pé a ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ tí tó ń ṣe ìkànnà. A sì sọ̀rọ̀ nípa ọkọ̀ ojú irin. Ìgbòkègbodò ọkọ̀ ṣe kókó fún ìdàgbàsókè. Ìpínlẹ̀ Èkó sì ń kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ojú irin. A fẹ́ kọ́ 7 ní ọdún tó ń bọ̀ ní ó parí ti alámì aró àti ti alámì ti òféèfé. A fẹ́ lo ètò ìṣúná wa gẹ́gẹ́ bí irinṣẹ́ tí yóò mọ̀ jẹ́ tí a fi máa náwó lórí àwọn ìgbọ̀nà tí a ti dárúkọ yìí, tó sì jẹ́ pé yóò mọ̀ jẹ́ àwọn ọ̀nà gbòógì fún ìdàgbàsókè fún ìpínlẹ̀ Èkó yìí. Ìpínlẹ̀ Èkó à ń ṣe ààtò, a sì ń ṣiṣẹ́ láti rí dájú pé iléeṣẹ́ aládàáni wọ́n ń darapọ̀ mọ́ wa lórí àwọn tá a fẹ́ ṣe yìí. Fún àpẹẹrẹ, ẹjẹ́ àwọn iléeṣẹ́ aládàáni à ń kọ́ ojú irin, à ń wá àwọn tí wọ́n ṣe àjọṣepọ̀ pẹ̀lú wa láti rí dájú pé wọ́n ń lo àwọn ojú irin yìí. 5 tó kù a ní owó láti kọ́ wọn, torí àwọn yìí tá a ti kọ́ báyìí a yáwó láti ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè yìí ni. A nílò àwọn iléeṣẹ́ aládàáni láti darapọ̀ mọ́ wa. A kàn fẹ́ jẹ́ aṣíwájú nínú eléyìí ni. Ohun tó ṣe kókó nínú irinṣẹ́ ìjọba, ní iṣẹ́ ọrọ̀ ajé tí a gbọ́dọ̀ gbé yẹ̀wò, ó ní iye tí wọ́n ń fi lórí owó láti san. Iye owó tí orí owó báyìí ó ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ìjọba, iye tí àwọn èèyàn ń gba owó nílé ìfowópamọ́ náà ni wọ́n ń fún ìjọba. Èlé orí owó yìí ó ti pọ̀ jù. Ọ̀dọ́ ò lè lọ sílé ìfowópamọ́ láti lọ yá owó torí pé iye tó wà lórí owó yìí ó ti pọ̀ jù. Kò ní lè ṣe àṣeyọrí pẹ̀lú iye èlé tó wà lórí owó yìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó wà lórí rẹ̀ nípa ìṣirò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo nírètí pé ìjọba àpapọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ àpapọ̀ kí wọ́n rí dájú pé wọ́n mú àdínkù bá iye èlé orí owó. Ẹ ṣé o. Thank you so very much, Honourable, and it's my great pleasure to begin in a full circle. And I must take this opportunity to say that I personally have seen the state move. Èmi sì gbàgbọ́ pé ìpínlẹ̀ Èkó ń ṣe àṣeyọrí lórí iléeṣẹ́ aládàáni àti ọ̀pọ̀lọpọ̀ àwọ̀ ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. And so I've seen that power, I've seen that engine, and I'm so glad that I'm able to close with Her Excellency pẹ̀lú pé ọmọọba Adéjọkẹ́ Adéfòlú rẹ̀ ni òye wọn bá wa sọ̀rọ̀ kan lọ́jọ́ tóní. Nígbà tí ẹ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ kan yìí, báwo la ṣe lè lo SDG 11 tí a fi ní ìlú tí ó ní ìfaradà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì lè máa dá sí ohun tí à ń ṣe nínú iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó. Thank you so much for. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa sọ̀rọ̀. Ìpínlẹ̀ Èkó àti tí a mọ̀ wọ́n fún, ó ní pé àárín gbùngbùn fún àwọn tó dáa ní ìpínlẹ̀ tí ó ní àwọn omi tí wọ́n sì ń ṣàmúlò rẹ̀, àti ibi tí okòwò ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí ọrọ̀ ajé tí ó ti dúró déédéé ní ilẹ̀ adúláwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ta ní láti ṣe ni pé láti ṣe àmúlò àwọn tí a ní ní ìpínlẹ̀ Èkó. Gbogbo nǹkan ní ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ rí dájú pé àwọn ṣiṣẹ́ lórí nǹkan 4 yàtọ̀ sí ọ̀rọ̀ ti ìmúgbòòrò àwọn amáyédẹrùn tí wọ́n ti ń gbé ìgbésẹ̀ tí a sì gbóríyìn fún wọn. Ẹlẹ́ẹ̀kejì,
public-private partnership. We want to ọ́fíìsì tí wọ́n bá ti ń ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni wọ́n gbọ́dọ̀ ró wọn lágbára. ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọ̀dọ́ iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ọ̀dọ́ wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí kí wọ́n sì mọ̀ ṣe dáadáa. bẹ́ẹ̀ ni a sì gbọ́dọ̀ rí dájú pé gbogbo iléeṣẹ́ aládàáni tó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó. ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà. a sì gbọ́dọ̀ rí dájú pé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìdókòwò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wá sí Èkó wọn mọ̀ ta ni àwọn ní láti rí, ta ni àwọn láti bá sọ̀rọ̀. Activities going on in the investment office. ọ́fíìsì yìí gbọ́dọ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ìgbàdégbà. gbogbo àwọn pápákọ̀ òfurufú àti pápákọ̀ ojú omi wọ́n gbọ́dọ̀ ní ààyè tí àwọn ọ́fíìsì tí ń rí sí ọ̀rọ̀ ìdókòwò nípa Èkó tí wọ́n ní ọ́fíìsì níbẹ̀. pé ẹ káàbọ̀ sí ìpínlẹ̀ Èkó, ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní ló wà ní ìpínlẹ̀ Èkó kí wọ́n máa ṣe àwọn eléyìí fún àwọn tí ó bá ṣe ń wọlé sí ìpínlẹ̀ Èkó. a gbọ́dọ̀ mú orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá láti wá lo àǹfààní tó wà ní ìpínlẹ̀ Èkó torí pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ dókòwò lẹ̀ ní ìpínlẹ̀ Èkó. láti dá ìlú tí yóò ní ìfaradà tí ó sì dá sílẹ̀, a gbọ́dọ̀ ṣe àtúntò yìí. a ti ń ṣe bọ̀ láti ilẹ̀. a gbọ́dọ̀ rí dájú pé a ń ṣe àtúntò ìpínlẹ̀ wa. kò í ṣe tí ó le láti ṣe, ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe tí ó sì wà látọkàn wa. a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní tá a bá ṣe yìí. a ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní kárìn láti wá dá okòwò lẹ̀ níbí. dání láti ṣe òun ni pé láti ọ́fíìsì tí a ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Èkó láti dájú pé ìdàgbàsókè tí à ń sọ yìí ó ṣiṣẹ́ kó sì ṣiṣẹ́ fún àwọn èèyàn ìpínlẹ̀ Èkó. 99 of the 100 youths in Lagos, Nigeria. ẹ bá bẹ̀rẹ̀ lọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà pé bọ́nà fẹ́ gbé wọ́n ní ìpínlẹ̀ Èkó làwọn fẹ́ gbé. fún díẹ̀ yìí ìpínlẹ̀ Èkó ní ọ̀pọ̀lọpọ̀ láti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. ó ní ibùdó okòwò kì í ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣùgbọ́n fún gbogbo ilẹ̀ adúláwọ̀. mo gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Èkó pátápátá. wọ́n ń ṣe dáadáa ṣùgbọ́n a ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. ọwọ́ ìpínlẹ̀ Èkó gangan ni kọ́kọ́rọ́ láti mú orílẹ̀-èdè Nàìjíríà dá ló wà. a gbọ́dọ̀ ṣe dáadáa ká sì ṣe tó pọ̀ sí kí a lè rí dájú pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wà fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà. àwa náà ṣetán láti ṣe ìrànwọ́, a ṣetán láti ṣe àjọṣepọ̀. ẹ ṣé o. One of my favorite people on the planet, my big sister. Perfect opening words, perfect closing words. I want to thank you, Your Excellency. I want to thank Ebenezer. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa sọ̀rọ̀ lọ́jọ́ tòní. gbogbo yín pátá ẹ ti ṣe dáadáa púpọ̀. mo sì dúpẹ́ lọ́wọ́ gómìnà àti igbákejì gómìnà. mo dúpẹ́ lọ́wọ́ ọ́fíìsì tí ó ń ṣe lọ́dún STG, iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ààtò ọrọ̀ ajé àti ìṣúná àti gbogbo àwọn iléeṣẹ́ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ń jọ ṣe àjọṣepọ̀ yìí. gbogbo yín pátá lè ṣe dáadáa nípa àti rí dájú pé ẹ̀yin ìgbẹ́ tí ó di tí ó ṣe àṣeyọrí. And most importantly, it's about impact. We've talked about youth. And the next time we convene this, we will also have young people at the table, and we will work. nígbà míì tí a bá máa sọ̀rọ̀ kí a rí dájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wà nínú àwọn tí ó fẹ́ sọ̀rọ̀, kí a sì sọ̀rọ̀ lórí ọrọ̀ ajé àti ọ̀rọ̀ ìdókòwò. a lè ṣe àwọn nǹkan wọ̀nyí. a sì ti ṣetán báyìí ní ọjọ́ tòní. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ eléyìí. mo dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn tẹ́ ẹ ṣe. ẹ ṣé o. ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Sustainability, resilience, and impact. Thank you very much. Thank you, Honorable Isham, as well. Thank you very much for being here. Thank you very much. It's time to push the boundaries of this conversation, and we're going to go to the breakout sessions to help us. ẹ jẹ́ kí a lọ sí ìpàdé ìdákọ́ńkọ́ níbi tí wọ́n sì máa sọ̀rọ̀ pọ̀
nípa ọrọ̀ ajé àti ìmúgbòòrò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Èkó, igbákejì gómìnà àti gbogbo àwọn ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Èkó tó wà níbi akíyàn. For those who will be discussing the sustainable measurement and reporting, you'll be required to please go to the Africa room